Yeah, it's another beautiful morning with my people in Lagos State, Nigeria. Today is September 24th, 2017. I'm enjoying the best of time with my dancers and drummers. Yeah. Beriola mo lati jo fa balode alu fun joye o. Ayinde mo ni be bari wala gbo ayinde awa la lori. A jo fa balode alu fun joye o. Be bari wala gbo ayinde awa la lori. Oje o awon re kuro ja. Oje o awon re kuro ja o. Bẹ̀rẹ̀ ọ̀la o nílẹ̀ yìí la wà. Ọ̀jẹ̀ o àrùn rẹ̀ kúrọ̀ ọjà o. Ìbà o mo rí bà fún bàbá mi ìbà. Ọ̀jẹ̀ o àrùn rẹ̀ kúrọ̀ ọjà o.